ile o gbogbo eyin omo kaaro e ojibi be se be fe asikoro lo to asan lo nsanju olohun oba e la wa lo laju olodumare bojumo ba ti mani saye oju olodumare asigbagada oju kan osi ni mani saye kabi amomo fowo ele kanle ojo su egun fe joni ta gbangba alaso kan fe wo ran won asiko na ku bintin ti oro gbode kutupu fe hu awon ma lade fe gbara wa sile lowo iya emi ni mo se leri wi pe apa keji revolution waye koko legun iyan suku legun agbado ka soro ka ba ni be ni yomo eyan apa keji revolution na re oduduwa republic la mu wa lote yi yoruba nation la wa nfe eja jo gbo la bari oro akoko mo dupe lowo gogo omo yoruba tata to gbo ni pa revolution to npe mi awon omo ko gidi yoruba kakiri agbaye pata lati London lati Europe Paris lati United States of America lati Canada Ghana titi de Dubai titi lo si Burkina Faso ati bebe lo mo dupe lowo yin gan ni ajo se wa oni baje lola olodumare gbogbo eyin agba wo ateyin mule tin be nile yoruba e se ojo eyin muslimi ateyin kristeni gbogbo pelu gbogbo eyin omo ko nile yoruba mo dupe lowo yin e seun oduduwa gbe wa a ma jagun na lajaye e wo awa kan sunjo ogun si waju ni ko si gba ti jajagbara oni waye won pe gbogbo wa ni won nigeria emi o man ta fi jora wa omo alade ni wa omo oba ni wa igboro la wa npe inu igbo ni fulani npe igbawo ni won oni huwo eranko ise ati wa wa o baramu rarara e ma wule tan wa mo e je ki kaluko se ti e lototo olugbe nga omo olaniyan emi o tenu bole soro e wi fara ile ke wi fara oko e salaye fomo fulani pe lawon odale oselu omo yoruba wi pe ara yoruba gbe kan gidi iru ekun omo yoruba le be loju ekun omo yoruba npon lowo awon odale to ba gbe na woju ekun omo yoruba fe jewe omo oduduwa ile mo ya o lojo ta ba ti fagbari isu han lejo nise ni won so fun pe le to lo omo yoruba e ma sasunara ile koko ni tagbe irawe ti dajo ile gozunke o gbe eyin olori wa te jo lo se nile yoruba ika ni gogbo yin odaju ni yin eyin le ni ka ma yawo ka ma dako ni repete ayawo adako na tan asiko to ka ma kore nkan oko awon fulani fi malu je gogbo oko eyin olori wa o wi nkan kan beni to dako ba si ti fesi oro won ani ko mori wa go forun le gbogbo awon omo odobirin wa lo kawe wo orise e so gbogbo won to lo so laarin igboro gbogbo awon odokunrin wa lo wa se wa se won orise e so gbogbo won domo yawu owo to ba dile le sunran nise omo to fi gbogbo ojo aye kawe omo kawe ton omo orise kan se awon omo ti nawo bi eleda laarin igboro igbawo gan lawon omo olomo oniroro kuro e ja pa yeye ti eyin ara ilu wa ile mo ya o eja duro gbanin se ti ri wa omo yoruba laye nbi ibo 2023 lo je won logun ise ni won tun defend ipo won amo o won o le defend awon omo yoruba ti fulani npa bi eni pa malu eyin oloselu te je gomina omo yoruba e ti ero to lodumari oba mu gogo wa ke ranti pa won eyan kan le yin je gomina le lori e wo ye emi ti fulani npa nile yoruba lojumo e wo ye eni ti won kidnap lojumo e wo ye emi to nsorun lori lede omo oduduwa e je ka pe aro ohun odo finu wa iyalenu lo ma nje fun mi ni orilede ti wa omo yoruba nikan lo fe mu odale ti poju ninu awo omo yoruba awon ta pe lagbofiro ninu awo omo yoruba gan iwa odale na hu bagbofiro omo yoruba ba nwo fulani to gbebon lowo AK-47 pe lawon ma usa pelu ikan ija oloro won gbogbo awon agbofiro omo yoruba won tun juwo si fulani pe lawusa won ni ranka dede won amo sa e je ki won ri eyo isokan soso lowo omo yoruba won ni nbo lo ti riru re boni tohun o ba mura o di wo lewon emi o ma n to se won nile yoruba inu ni bi ni pelu imo tara eni nikan ni nbe ninu wa lagbaja ti semi dandan ni kemi na o ranro iwa buruku omo yoruba papo ju oloye mashud olawale abiola kasimo wo omo yoruba lo dena ipo fun awa ara wa lo n faye sera wa
asiko to ka pira wa sojo ironu ka jo pe aro won odo fin nu wa ka jo pa shuta to teti e wi revolution ti mo gbe so fefe ti mo ni ka jo fi sira won leti nile yoruba arin di kan radarada lori radio ati dadango ni akewu na fun lowo won ran won ni se kan ma we mi mikiri lojuma lojuma private number ni won fi foro mi loju ara won won ni governor lagbaja fe ri mi eni to ba fe ri mi eni ko fi number gidi pe mi se bi number temi eyin ri lori afefe te fi le pe mi sori la baba wa olope huba ti ogunde ti so die loro omo yoruba lojo to pe boko jina ilaki ko eja gbodi e nbe yoruba tara won ti bodu baraye ba baba ba won to ke ma ju ba won ti tale eya ti o ti fere tale ni won ge buru awon ti a je pejo tun ti je ni ade ga yoruba jo ko ti le re ke je won pa won lawa ti a ku ta ti a ba re ko ba ri sai le o awon omo korile yoruba ti ronu ati pe birikoto ati ko birikolo gogo wa lo si ti fi mo sokan kaka kiki ni o sakapo ekun kika lu ko sode ti e lototo oloye sunday igboho to nja fa awon omo yoruba lowo mo se be gbon ta awon odale omo yoruba nso pelu e awon eyan kan ni toge oselu lo je won lo mo ita ninu awon awako ni awon odale eyan olori buruku eran ko lasun olori bobo ko nu alai lero eyan oloye sunday igboho adeyema igboho osa ipa ko gboshuti telegan lo soro eni taye ba ti leti ti ti to wa ye obaka ini won pe ni were ile ti ya gbogbo malade emura ko le iduro si bere o si fula ni pelu awon odale yoruba won ti gbo modo mi won kan yonu ipa ti won pa won nile yoruba o to ke awon omo oko alade gbogbo eja dira ogun awon adari wa ogugun soro eyin oba won nile yoruba eyin kabiyesi wa gbogbo mo rin kiri ilu emi gbo n tawon eyan ilu nwi won le ti je dodo te fi le so dodo mo ni rara gbogbo yin dira ogun lowo ni awon ara ilu ni kin la opo ninu kabiyesi wa lo si malu lowo fulani ati wipe opo ninu awon oba wa le ru nba lowo ka ma ba yo nipo igi manda o laye ojo si ipade awon loba loba nile yoruba eyi ta mo si ijo awon oba ibe ni won si ti yo ijoba ohun la pepe pe to di joba sugbon laye ode oni awon oba yoruba won ti gbe oku afi pada fun gomina eyin kabiyesi wa nile yoruba edide eji loju orun kin ko to yiwo tan gbogbo bi won se nji wa gbe ti won pa wa ti won fi baba won obirin wa lopo gbogbo ariwo tara ilu npa e o wi nkan kan eyin oba wa gbogbo oro yi nboro mi lojo talaye ti daye ile labo simi oko le mi npo ama sa nkan ti yipo nile yoruba pelu iberu bojo ko je ka won mo wa tin be loke okun le wale mo oma alade ni wa ori ade ki sunta awon oloselu to jo lori wa to jadari wa ni owulo ile ya omo oduduwa ile mo ya o oduduwa republic yoruba nation awa ta joju lowo omo ko nile yoruba ati gbaradi ati duro dinbi awon eyan to ba ni kebe omo dadu omo fe bolo omo oduduwa eje ka so papo oloye sunday igboho ona to ma de ye mo ti la fun wa nile yoruba e mo je o di omo alade ni wa o ma ki o bodo sojo oro yi ti kuro loro efe gbogbo eyan omo yoruba ti be nile yi ati oke okun oya e ba mi kira fun are ona kakanfo ibaga ni adams pelu gbogbo egbe opc nile yoruba mo rise te se asiko yi ni mo sese wa gba omo oduduwa e mura ko le isoro ogiri loro ti be nile yi aliaji pelu alaro le sore lailae idi abani wipe aliaji ki wa so dudu alaro re ko gbodo re aso funfun ko si gba ti jajagbara oni waye awon fulani o fe gbo awon omo oko yoruba gan o si ni gba eyin odo ti be nile yoruba edide eja agbara wa sile kan to ka wa mole afefe to fe to ka so ni yara gbogbo eni to woso sorun kan mo safira atelewo omo yoruba bode sokan atanpako ma le yoruba lo yara isoto eyin akoni eyin alagbara nile yoruba egbera nle dide ise to se
atogun atogun loro tin be nile yin fe oju lasan o se jajagbara e je ka fiye won wi pe adoki se gbe akengbe omo yoruba koja ni anfa buku lo omo oduduwa ije ti gbo wi pe ojo Friday ojo kerin din logbo osu keje odun 2021 ta wa yi awon eyan kan parapo won ni ka ko fin ro lo re gbe Sunday Igboho emi o mo ti won lo se omo adeyemo o pa yan be ni won pa gbo mo lowo abalo ababoro un omo yoruba ni be ni ti oro awon fulani ti won pa yan ti won ji ni gbe ti won fi gba ba won obirin wa lo po won o ni ki won lo arrest won Igboho osa to fe tu wa sile ninu igbekun awon opaye je agbofinro omo yoruba tun be nibe to gbabode eyin oba wa nile yoruba eyin oloselu omo yoruba pele eyin odale gbogbo ko buru o to ba je ko mo ti o ba ni baba lodun fi ya je gbogbo yin e mura si ko so on to ni bere to pire o ni de oluwa ba lo lagbara ju gbogbo eda eyan oloye Sunday Adeyemo Igboho osa otiti o ma mi luwo majele nla fun gbogbo awon odale eyan patako egun tin ha aja lenu sonso ire o se jokule lori Igboho osa otiti alaseju gbomi to gbona gbengbele kun lati nde si ni bi ogun oro poton eyin baba awon ileke oloye Sunday Igboho osa oti diru mole ti o se gbe lole wiwo lo ma raye nwo mole niran o de won lalejo mi nu nko gbogbo won gbogbo ara ile nsa kijo kijo won ni so fe lo ni abo fe sun ni tori to ba lo ogun ni bi o lo ijangbon atare kere ina latare akeke kere ko kere o ti kuro ni kokoro kan Igboho osa ko to ni leru tin tani lori aloso mo ti gba ban lowo omo ojo ko re ni baja o fogiri mara ibu owo baba dami lola oko ija tenu ibanjo woro wara e seun ije mo tun wu yi le kayo gbo ke mo so fe egbun mi o wa dile afefe lele tin se we oko lalo lalo o wa do we fufu lele tin se we ori igi sibasibo adi afagbo ranka tin sawo e bauna iwa agbo ranka tin sawo e bauna emi olugbenga olaniyan mo deni re loni o godo fi mi soko je aje kan ororo titi ti ko je ure dudu aje kan ororo titi ti ko je ran funfun aje aye ki gboju koko ma je orun je ataje aye ataje orun o ni gboju gboju kan po mo Olodumare olugbenga omo laniyan emi ti domo Olodumare keni keni ma se na mi iwori ki re ku egun gbodo na babalawo lojo te egun ba na babalawo oran lo na ayin sango gbodo po je oya ki po ni sango ibi sangbona ba gbe po ni sango eni to ba be ko ni oro ko mo safira gbogbo eni to ba ro ibi simi ibi ni ko mo je ti won ojo ti okere ba fori bobe lo ndete